Jésus. Ọlọ́run tún ju bẹ́ẹ̀ lọ. Alágbára lórí omi púpọ̀. Òkè tí rí máwọ̀. Aṣòro rí fín, aṣòro fìjà lọ. Ògbọ́mọ rẹ̀ níjà sọ́dàjẹ́. Olóore aláàánú olùpèsè onífẹ́ jùlọ. A gbé orúkọ mímọ́ rẹ ga ní àárọ̀ yìí nítorí wípé lẹ́yìn rẹ kò tún sí ẹnikẹ́ni mọ́. Alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Òkè lẹ́yìn gbogbo nígbàgbọ́ títóbi nínú ọláńlá. Arẹwà tó ju arẹwà lọ. Ọlọ́lá tí gbogbo àwọn ọlọ́lá àgbáyé ń wárí fún. Ọba tó ni kọ́kọ́rọ́ ìṣìkà ti Dáfídì lọ́wọ́. Ológo dídún ẹlẹ́rù nìyí. Ìyìn ló yẹ lé rẹ.
Iyin lo ye le re o Ologo didan eleru niyin o Iyin lo ye le re Olorun to da won oke igba ni iwo ni a fi ope awa fun tani a o tun gbega obi ko se baba loke tani a o tun fi gbogbo ope wa fun Olorun to da won oke igba ni eyin ni a fi ope awa fun Olorun Israeli agbe oga ni aro yi Oluwa gba ope wa Baba iraye gba eyin wa ba eyin gba ogo Jesu Oluwa wa Bayi ba ogo Jesu Oluwa wa Olorun aye raye Olorun aye raye E to be e ju be lo Olorun aye raye Olorun to ju be lo Jehovah to ju be lo Oruko to wu kaye le pe o Olorun to ju be lo agbe oga Olorun Israeli gba ope wa Eledan aye gba eyin wa gbogbo ese wa oluwa fanu dariji wa olorun ya wa si mimo emi mimo re oluwa fi kunu wa ipade adura ti aro yi dowo re oluwa gba akoso re iwa laye re la fe ri oluwa jari o je ki agbara re o fara han laarin wa Alagbara ninu awon orun iwa laaye re je ko fara o ni arin wa ni aro yi iwo olorun to ju be lo gbogbo iji ninu aye eni kokan wa o ya ba wa da duro how many o how ma bi oga Jesu Kristi oluwa wa mommy daddy e je ka gbon ko wa soke si olorun E je ka bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wa fún ore tó ṣe nínú ayé wa. Fún àánú tó fi gbà wá. Fún àánú tí Ọlọ́run yìí fi gbà wá. E je ka bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ wípé Olúwa ó ṣe. A dúpẹ́ nítorí wípé ó fi àánú gbà wá. A dúpẹ́ torí pé ó ń tọ́jú wa. A dúpẹ́ fún ọwọ́ ìyanu rẹ̀ nínú ayé wa. A dúpẹ́ fún àánú tí a rí gbà láti wà láàrin àwọn alàyè ní àárọ̀ yìí àdúrà ọpẹ́ lé orúkọ Jésù lé orúkọ Jésù lé orúkọ Jésù bàbá wa àti ọlọ́run wa dúpẹ́ agbé ọga fi fún orúkọ rẹ ní àárọ̀ yìí a dúpẹ́ fún àánú tí ẹ fi gbà wá tilétilé wa a dúpẹ́ agbé ọga nítorí pé ẹ ń tọ́jú wa a dúpẹ́ torí pé ẹ fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́ a gbé orúkọ rẹ ga ọlọ́run Israẹli ò mà ṣe o ó mà ṣe ń wá ó mà ṣe ń wá ó mà ṣe ń wá Jesu wa o se o ma se wa o ma se wa o ma se wa alagbara ninu awon orun o se oluwa o se oluwa o se oluwa o se oluwa o se olorun wa niyan ni aro yi nitori pe iwo ni olorun wa a o yi pada olorun wa o se o oluwa gba ope wa oluwa gba eyin wa Bope ati iwa Jesu Kristi Oluwa wa Omitaria No problem you just follow people's comments here Okay
Follow Olayinka's comment. Follow Adetun Omoni's comment. You will understand everything. You just follow people's comments here. You will understand us. You will understand the prayer point. You will understand the program. Just make sure you follow Ma Adetun Omoni's comment. Then you can follow Olayinka Oloro's comment and other people. Follow their comments. You will understand everything we are saying here. You will understand the program. God bless you. Echekia so follow. Unu adari gbogbo ise mi jimi. Ni gbogbo ona ti mo ti gba koja aye mi. Ni gbogbo ona ti mo ti gba fi oju ogo le binu. Ese aimoriri re. Ese aimore re. Olorun saanu fun mi. Dari gbogbo ise mi jimi. Oh Lord, forgive me all my sins. Oluwa dari gbogbo ise mi jimi. Mo ti se si o. Mo ti fi oju ogo re binu. Anu ni mo bere ni aro yi. Oluwa dari gbogbo ise mi jimi. O ya dura li oruko Jesu, li oruko Jesu, li oruko Jesu. Baba wa ti Olorun wa gbogbo ona ta ti gba se si o. Oluwa dariji. Ni oruko Jesu Christi ti Nazareti. Oluwa dariji ni gbogbo ona ta ti gba koja yi wa ni gbogbo ona ta ti gba fi oju oko re binu ni oruko Jesu Christi ti Nazareti. Oluwa dariji wa arugbo ojo dariji wa ni gbogbo ona ta ti koja yi wa ni gbogbo ona ta ti fa ibinu re wa si ori wa. Oluwa fanu dariji wa ayiraye dariji wa oluwa dariji wa gbogbo ese wa ninu oro enu wa ninu ero oko wa ninu iwa si wa ese wa si awon omo ti o fi fun wa ese wa si oko wa ese wa si awon aya ese wa. Ni gbogbo ona Oluwa fanu dariji baba ayiraye fi anu dariji arugbo ojo fi anu dariji ati se ito buru ati koja aye wa Olorun wa ati mese wa ni ese ni awon yi. Oluwa dariji wa baba ayiraye dariji wa arugbo ojo dariji wa Jesu Christi Oluwa wa ami eja so fun Olorun Oluwa ya mi si mimo Oluwa de je Jesu Christi le mi lori. Oluwa fi eje re so mi di mimo ni aro yi ejo mommy daddy bi e ti wole e make sure we be every act and share programming and invite away ni wole ejo mo fi oruko Olorun be wa bi a de ti se ni oruko Jesu Olorun to ju be lo koni ti odo yin dole koni ti odo temi dole eja so fun Olorun baba iraye fi eje re so mi di mimo. Oluwa fi eje re so mi di mimo. Jesu Christi fi eje re so mi di mimo. Mo fe di mimo nipa ti ara nipa ti emi. Oluwa fi eje re Oluwa fi so mi di mimo. O ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christi ti Nazareti. Oluwa fi eje Jesu Christi Oluwa fi so mi di mimo. Baba iraye ati emi atawon omo mi ati gbogbo awa altar of prayer members atoko mi ati gbogbo awa the Glorious Singers members family matters gbogbo awa eniyan ti iwo Olorun ko le bi lowo Olorun Israel so wa di mimo ni aro yi eje Jesu Christi Oluwa fi so wa di mimo. Oluwa fi eje Jesu so wa di mimo eje Jesu Christi Oluwa fi so wa di mimo. Jesu Christi Oluwa wa eje so fun Olorun Oluwa kun mi fun emi mimo. Mi o le da se o mi o le da se o emi mi mo wa ran mi lowo o Oluwa mi o le da oro aye mi se fi emi mi mo re kun inu mi mo nilo emi mi mo Oluwa fi kun inu mi mo fe di alagbara nipa ti ara nipa ti emi mo fe di alagbara. Kaye ma ba ba temi je ki won ma ba lo mi mo gba kaye ma ba gba temi mo ti won baba iraye kun mi fun emi mimo. O ya dura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Christi ti Nazareti. Baba iraye a nilo emi mimo pelu inu ase ati agbara Oluwa fi kunu wa agbara emi mimo re Oluwa gbe wo wa kaye ma ba ba ti wa je ki won ma ba lo wa mo gba kaye ma ba se wa bi o ti wo wa Olorun jo mo be o ni aro yi.
Olúwa fi ẹ̀mí mímọ́ rẹ̀ kún inú wa ní orúkọ Jésù Kristì ti Nazareti. Olúwa kún wa fún agbára, Olúwa kún wa fún ẹ̀mí mímọ́, Olúwa kún wa fún agbára, Olúwa kún wa fún ẹ̀mí mímọ́. Káyé má bàa gba tiwa mọ́ tiwọn, kí ìjì má bàa borí wa, kí ìjì má bàa gbé wa mì, káyé má bàa ṣe wá bí ò ṣe wù wá, kí wọ́n má bàa lọ̀ wá mọ́lẹ̀. Ọlọ́run Ísírẹ́lì, a nílò agbára, Olúwa gbé wa, a nílò ẹ̀mí mímọ́, Olúwa fi kúnnú wa. Ọlọ́run Ísírẹ́lì, ká má bàa fayé yìí ba òun wa jẹ́, ká má bàa lépa òun ayé yìí gbàgbé ìjọba òun. Kí a lè máa rìn nínú ìfẹ́ rẹ ní gbogbo ìgbà, kò má bàa di wípé a ó máa fi ẹnu wa pariwo rẹ kí ọkàn wa jìnà sí ọ. Ọlọ́run wa nílò rẹ ní àárọ̀ yìí. Olúwa kún wa fún ẹ̀mí mímọ́, Olúwa kún wa fún ẹ̀mí mímọ́, Olúwa kún wa fún ẹ̀mí mímọ́. A ò lè dá ṣe, a ò lè dá rìn, a ò lè dọ́rọ̀ ayé wa gbọ́, a ò lè dá ìrìn àjò ìgbàgbọ́ yìí rìn. A nílò rẹ Ọlọ́run Ísírẹ́lì. Olúwa gbé wa wò, kún wa fún ẹ̀mí mímọ́, kún wa fún ẹ̀mí mímọ́, kún wa fún ẹ̀mí mímọ́, kún wa fún ẹ̀mí mímọ́. Ká a lè dé ọ̀dọ̀ rẹ sinmi ní ìkẹyìn. Ọlọ́run Ísírẹ́lì, kún wa fún ẹ̀mí mímọ́, kún wa fún agbára, kún wa fún agbára, kún wa fún ẹ̀mí rẹ, kún wa fún iná. Bàbá ayérayé, sọ wá di iná, sọ wá di iná, sọ wá di iná, sọ wá di alágbára ní orúkọ Jésù. Bàṣẹ agbára rẹ sínú ayé wa ní àárọ̀ yìí. Jésù Kristì, Olúwa wa, ẹ já sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ kí ọ̀run àánú ṣí fún mi ní àárọ̀ yìí. Ọ̀run àánú, ọ̀run ojúrere, ọ̀run ìmúṣẹ àdúrà. Olúwa, jẹ́ ó ṣí fún mi ní àárọ̀ yìí. Jẹ́ kí ọ̀run àánú mi ó ṣí. Mi ò fẹ́ ké pè ọ lábẹ́ ọ̀run tó sí. Jẹ́ kí ọ̀run àánú ṣí fún mi. Jẹ́ kí ọ̀run ìmúṣẹ àdúrà ó ṣí fún mi. Ó yá àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristì ti Nazareti, Olúwa, jẹ́ kí ọ̀run àánú ṣí fún wa. A ò fẹ́ rìn lábẹ́ ọ̀run tó ti, a ò fẹ́ ké pè ọ lábẹ́ ọ̀run tó ṣe. Ọlọ́run wa bẹ̀ ọ́ ní àárọ̀ yìí ni, jẹ́ kí ọ̀run àánú ṣí fún wa. Ní orúkọ Jésù Kristì ti Nazareti, ọ̀run àánú, ọ̀run ìmúṣẹ àdúrà, ọ̀run ojú rere, ọ̀run ìtẹ́wọ́gbà, ọ̀run ìgbédìde. Olúwa, jẹ́ ó ṣí fún wa. Ní orúkọ Jésù Kristì, Olúwa, jẹ́ kí ọ̀run àánú ṣí fún wa. Jẹ́ kí ọ̀run àánú ṣí fún wa. Jẹ́ kí ọ̀run àánú ṣí fún wa. Jésù Kristì, Olúwa wa, àmì. Ẹ jẹ́ kí a ṣe Bíbélì wá sí Mark. Mark chapter 6 verse 53 to 56. Mark chapter 6 verse 53 to 56. Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ. Láti ọjọ́ Monday ni a ti ń ṣiṣẹ́ lórí àkòrí ọ̀rọ̀ tó wípé Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ. Láti ọjọ́ Monday yìí la dẹ̀ ti ń sọ̀rọ̀ lórí kí ni a ń pè ní wípé ẹnì kan ju nǹkan lọ, tàbí kí a kúkú wípé ẹni yìí kájú ẹ̀. Ní ọjọ́ Monday ni a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ní àná aṣiṣẹ́ lé lórí. Ní àárọ̀ yìí a ń tẹ̀síwájú nínú Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ. Mark 6 53 to 56. Nígbàtí ibi tí a ti fẹ́ ṣiṣẹ́ ní àárọ̀ yìí 45 to 52 ni. 45 to 52, I'm so sorry about that. Mark 6 45 to 52. Lójú kan náà ni ó sì rọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti bọ́ sínú ọkọ̀, kí ó sì ṣíwájú lọ sí apá kejì, sí Bethsaida. Nígbà tí òun tìkára rẹ̀ tú àwọn ènìyàn ká, nígbà tí ó sì rán wọn lọ́tọ́, ó gun orí òkè lọ ìgbà àdúrà.
Thank you. Nigba ti ale si le oko si wa laarin odo ohun nikan si wa ni ile o si ri won sise ni wiwa oko won sise ni wiwa oko nitori ti afefe se owo odi si won nigba ti o si di won iso kere oru o to won wa o rin lori okun o si nfe re won koja ṣùgbọ́n nígbà tí wọ́n rí tí ó rìn lójú omi wọ́n ṣe bí ohun ẹni wọ́n kígbe sókè nítorí gbogbo wọn lé orí tí ẹ̀rù sì bà wọ́n ṣùgbọ́n lójú kan náà ó sì bá wọn sọ̀rọ̀ ó wí fún wọn pé ẹ tójú ká èmi ni ẹ má bẹ̀rù ó sì wọ inú ọkọ̀ tọ̀ wọ́n lọ afẹ́fẹ́ sì dá ẹ̀rù sì bà wọ́n ré kọjá gidigidi nínú ara wọn ẹnu sì yà wọn wọn kò sáàrò oníṣẹ́ ìyanu tí iṣu àkàrà nítorí tí ọkàn wọn le praise the lord ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ ọlọ́run nínú ènìyàn ènìyàn nínú ọlọ́run ọlọ́run tó kájú ẹ̀ ní ibí yìí jésù olúwa ti fi àkàrà àti ẹja bá àwọn 5,000 tí wọ́n ti ní apẹ̀rẹ̀ méjìlá ní àjẹkù jésù olúwa wá wí fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wípé ẹ̀yin ẹ bọ́ sínú ọkọ̀ ẹ máa lọ ẹ̀yin ẹ máa rìn ṣó jésù olúwa sì dúró ti àwọn 5,000 yìí nígbà tí ó tú wọn ká ọkọ̀ àwọn ọmọ ẹ̀yìn ti dé àárín omi ẹ má gbàgbé wípé àwọn ọmọ ẹ̀yìn yìí ti rìn ṣáájú àwọn ti bọ́ sínú ọkọ̀ wọ́n ti rìn ṣáájú jésù olúwa àwọn ti rìn ṣáájú rẹ̀ ṣùgbọ́n jésù olúwa ò gbé ọkọ̀ láti lè tètè wá wípé kí òun bá wọn jésù olúwa rí wọn bí wọ́n ti ń ṣiṣẹ́ láti wa ọkọ̀ bíbélì wípé nítorí tí afẹ́fẹ́ ṣe ọwọ́ òdì sí wọn àwọn tó ṣáájú jésù olúwa rìn lọ yìí ogun ti dìde sí wọn afẹ́fẹ́ ti ṣe ọwọ́ òdì sí wọn ìjì ti dìde sí wọn afẹ́fẹ́ ti ṣe ọwọ́ òdì sí wọn wọ́n rí tí jésù olúwa rìn lórí òkun ó fẹ́ rí kọjá wọn àwọn ò rí wípé olùkọ́ni ni wọ́n rò wípé irun ni torí wípé wọn ò mọ̀ wípé jésù yìí ó jù bẹ́ẹ̀ lọ àwọn ò mọ̀ wípé kìí ṣe ẹja àti àkàrà nìkan ni ó lè ló lè sọ di púpọ̀ àwọn ò mọ̀ wípé àwọn aláìsàn nìkan kọ́ ni ó lè wòsàn àwọn ò mọ̀ wípé ó tún lè rìn lórí òkun wọn ò mọ̀ wípé ó jù bẹ́ẹ̀ lọ nítòótọ́ wọ́n ti rìn ṣáájú rẹ̀ ṣùgbọ́n jésù olúwa bíbélì wípé ó fẹ́rẹ̀ẹ́ rìn kọjá wọn nígbà tí jésù olúwa máa wọ inú ọkọ̀ọ̀kan ìjìdá náà àtẹ̀mí àtẹ̀yí gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn kristi àwọn kan ti fi ìrìn ogó wọ́n ti fi rìn ṣáájú wa àwọn kan ti wọ ilé ọkọ̀ ṣáájú yín àwọn kan ti bímọ ṣáájú yín
awon kan ti kole awon kan ti ra oko awon kan ti lo si ibi kika saju yi iyan tumo si wi pe eni eyin ni emi ateyin nitori wi pe ati fi aye wa fun Jesu Oluwa ohun lo mo bi o ti mu irin wa ya ni kankan re koja awon ti won ro ko won ti fi wa sile. Now, ba won ni emi ati yeyi emi ateyin kan se ri Jesu Oluwa yi si. The only thing ti awa gbagbo se ki se fun wa ni onje ojo wa loni. O nkan ti awa gbagbo se ki se wi pe awo wi pe the only thing ti Jesu yi le se fun mi ni wi pe ko sa pe ti nkan ti ma je ti ma ti agba agbo wi pe ti a ba fi aye wa fun ti agba gege bi Oluwa ti Olugbalawa ti o wole sinu oko wa ije agba agbo de bi wi pe yo da iji to nja wa duro iji to nja igbe yawo yi ijo gbagbo wi pe Jesu Oluwa le da duro iji to nja ise re yi ti gbogbo nkan fe da baru to fe dojuru yi ijo gbagbo pe Jesu Oluwa le da duro omo ti o gboran yi to nse bo se wu injo gbagbo pe Jesu Oluwa le da duro injo gbagbo pe Jesu Oluwa le yi aye re pada oko to dede be si si wa wu yi to fe le o jade ninu ile inje iwo gbagbo pe Jesu Oluwa le ba yi loko pada ko de tun di ore the only thing ti opoloko ninu awon ti agbara wa ni Christiani ti agba Jesu Oluwa gbo fun ni wi pe fun mi ni onje ojo mi loni Jesu Oluwa yi o ka oju e o ju be lo ki ki mo pe ki emi ateyin ti gba agbo bibeli wi pe gba agbo fun iri ara re ni wi pe o gbagbo wi pe o gba Jesu Oluwa yi gbo fun iri ara re ni kì í ṣe Jésù Olúwa ló ṣe lóore ara ẹ ló ṣe lóore àwọn ọmọ ẹ̀yìn ti gbàgbé àwọn iṣẹ́ ìyanu tí wọ́n rí Jésù Olúwa tó ṣe ní ojú wọn wọ́n rí tó ń rìnbọ̀ bíbélì wípé ẹ̀rú bà wọ́n rẹ́ kọjá gidigidi ó túmọ̀ sí wípé ẹ̀rú tó bà wọ́n bíi pé ọkọ̀ wọn fẹ́ fò yọ ni wọ́n ti gbàgbé wípé bírèdì àti ẹja mélòó la kó sílẹ̀ ta fi péyàn 5,000 ta tún wa lọ ní àjẹkù 12,000 baskets àbí 12 baskets ok kí ni nǹkan tó ṣẹlẹ̀ báwo ni Jésù Olúwa ṣe ṣe tó jí òkú ọmọ Jairu dìde olórí sinagogu gbogbo àwọn iṣẹ́ ìyanu tí Jésù Olúwa ti ṣe ní ojú wọn kò sí kankan tí wọ́n rántí níbẹ̀ nítorí wípé wọn ò mọ̀ wípé ẹni tí àwọn ń bá rìn ẹni tó ju ohun gbogbo lọ ni ó ti ṣe àwọn iṣẹ́ ìyanu tó ju ohun gbogbo lọ ó ti ṣe àwọn iṣẹ́ ìyanu ní oríṣiríṣi ọ̀nà tí àwọn ọmọ ẹ̀yìn yìí ti rí tí wọ́n mọ̀ wípé eléyìí kì í ṣe àlùbáyídà ṣùgbọ́n síbẹ̀ wọ́n pe Jésù ní wín nítorí pé wọ́n mọ ẹni tí wọ́n ń bá rìn wọ́n gbàgbọ́ tó nínú rẹ̀ àtẹ̀mí àtẹ̀yìn ìjẹ́ àmọ́ ẹni tí a ń bá rìn ìjẹ́ àmọ́ àwọn tó lè ṣe ìjẹ́ àmọ̀ wípé Jésù Olúwa tí a ń fi orúkọ rẹ̀ gba àdúrà yìí ó lè já ogun ojú oorun ogun ojú àlá fún wa ìjẹ́ àmọ̀ wípé Jésù Olúwa yìí ká ojú ẹ̀ débi wípé ó lè kọjá lọ síbi tẹ́mi àtẹ̀yìn ò ní aṣojú sí kó dẹ̀ lọ gba ire jáde fún wa níbẹ̀ kí ni ìdí tí ò tí ì jẹ́ kó ṣẹlẹ̀ ni wípé a ò mọ ẹni tí a ń bá rìn àwọn ọmọ ẹ̀yìn pé Jésù Olúwa ní ewin nítorí wípé wọn ò mọ ẹni tí wọ́n ń bá rìn
Jesu Oluwa. Eni to ju be lo. Ni to to ni an fi oruko re gba adura. Ṣugbọn ni ibi ti a tin gba adura kini eru okan wa. Ni ibi ti a tin bere kini eru okan wa. Ije agbagbo wi ko ti a bere yi ni to to le se. Opolopo ti gbagbo wi pe to wo ba ti fi dudu ko ko ni si kankan. Awon kan orin awon part kan ni ile Yoruba ni orin won ko le ni un tegbe ni o eh ko le ni un tegbe ni obirin to loko ti o si lalekun ko le ni un tegbe ni bede ni bo loko to lalekun iye oju ale ni yo jiye ko si bo se fe escape o be gege ni eni to si olorun to tun pe oruko orisa mo to tun fi oru ori e pale fun bali irinṣẹ awọn ọmọ ẹyin ṣaaju Jesu awọn ọmọ ẹyin ti rin ṣaaju rẹ lori omi ṣugbọn laarin iṣẹju diẹ ti Jesu Oluwa wo ipe jẹ ki n lọ ba awọn ọmọ ẹyin mi o ba wọn o le kọja wọn nigba to wo inu ọkan ko afẹfẹ to ṣe ọwọ odi si wọn lara o da e ti ri nkan to ṣẹlẹ nbẹ ni akọkọ Jesu Oluwa rin lori omi ni ẹlẹkeji lai sọ ohun ko wipe o wọ inu ọkọ afẹfẹ to ṣe ọwọ odi si wọn lara o da kini idi ti iji ebi atẹyin o ti fi dawọ duro kini idi ti awọn ara ile ọkọ si baba n dide gbe afi dandan to ba jade ni ile ọmọ wọn kini idi ti wọn si fi gbogun ti ọ ni ibi iṣẹ to fi doju le ọbi wipe iwọ nikan lo wa nibẹ kini idi ti awọn eniyan ti wa ṣe wọn lore ti wọn ma fi ibi sọ fun ọ kini idi ti awọn eniyan fi ma n gbagbe orúkọ ẹ ní ìkòríta tó ti yẹ kọ́ ràn lọ́wọ́ kí ni ìdí tó fi bímọ láì bèrè ọmọ lọ́wọ́ òrìṣà táwọn ọmọ yìí fi fẹ́ di ìdàkudà kí ni ìdí tó fi pẹ́ ní ojú kan tí ó wà yìí ìdí náà ni wípé ó mọ ẹni gan tó gbàgbọ́ ọmọ ẹni gan tó ń fi orúkọ rẹ bèrè ṣé kí n ṣe ènìyàn bíi ti àwọn apostle bíi ti àwọn ọmọ ẹ̀yìn ní èmi àtẹ̀yìn lónìí nítòótọ́ ni a ń bá Jésù Olúwa yìí rìn nítòótọ́ ni a ń fi orúkọ rẹ gbàdúrà nítòótọ́ ni a fi ẹnu wa sọ wípé ní a ti fi ayé wa fún àwa náà ti kọ mọ̀ fáyé àti fẹ́mi fún ọ̀dọ̀ àgùntàn tó kú fún mi jẹ́ kí n lè jẹ́ olótìtọ́ Jésù ọlọ́run mi nítòótọ́ ni a ti kọ orin yìí ṣùgbọ́n a mọ ẹni tí a ń bá rìn tí a bá mọ̀ ìlàkàkà wa yóò dínkù tí a bá mọ ẹni tí a ń bá rìn tí a mọ Jésù Olúwa yìí gẹ́gẹ́ bí ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ ìlàkàkà wa yóò dínkù ṣùgbọ́n níbi tí a ti ń gbàdúrà ibẹ̀ náà la ti ń ronú wípé báwo ni mo ṣe fẹ́ ṣe báyìí báwo mo ṣe fẹ́ sanwó sukú ọmọ yẹn báwo mo ṣe fẹ́ sanwó ilé yẹn tó o bá ti lè ṣàlàyé bí ìyanu ti ṣẹlẹ̀ nínú ayé ẹ kì í ṣe ìyanu tí o bá ti lè ṣàlàyé wípé báyìí ni ọlọ́run ṣe ń gùn kún mi kì í ṣe ìyanu ìyanu ni ohun rere tó ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ènìyàn tí ènìyàn ò lè ṣàlàyé bí ó ti ṣẹlẹ̀ ìyanu ni ohun tí ó ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ènìyàn tí ènìyàn fúnra rẹ̀ ò lè ṣàlàyé bí ó ti ṣẹlẹ̀ ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ
Ori lori oku, ori lori oku, o bo inu oko ijitake. O wa so fun awon omo eni wi pe e tujuka emi ni. Mo so oro aso tele yi sinu aye gogo eyin mo mi mi eyin daddy mi. Eyin sisters and brothers se wo mi ti en gbo mi ni aro yi. E gbo oro Oluwa Olorun awon omo ogun. Iji to n ja o ti o je ka ye re o ni isimi. Ni oruko Jesu Olubala. Olorun to ju be lo yo da iji na duro fun ni aro yi. O ni etujuka. Emi ni. Bíbélì wa sọ wípé níbi tí a kàgbẹ̀ yẹn that is 52 wọn kò sáà ronú iṣẹ́ ìyanu tí iṣu àkàrà nítorí tí ọkàn wọn le. Ṣé ọkọ̀ èmi àtẹ̀yìn náà lè láàárọ̀ yìí? Ṣá ti gbà á gbọ́ fún ìrí ara rẹ ni àárọ̀ yìí? Gbà á gbọ́ fún ìrí ara rẹ ni. Tí èmi àtẹ̀yìn yóò bá rí gbà lọ́wọ́ Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ, a gbọ́dọ̀ gbà á gbọ́. A gbọ́dọ̀ mọ̀ wípé kì í ṣe iwin. Kìí ṣe magician, kìí ṣe aládùnpàyídà, ó mọ bí ó ti ṣe ohun gbogbo tí ó bọ̀ sí déédé. A gbọ́dọ̀ gbìyànjú láti fi ọgbọ́n orí wa wọ ọkọ̀ wa lórí agbami. A gbọ́dọ̀ gbìyànjú láti fi ọgbọ́n orí wa struggle pẹ̀lú ọkọ̀ ayé wa àti ìjì. A gbọ́dọ̀ lè gba Jésù Olúwa láàyè láti wọ inú ọkọ̀ wa nítorí wípé ìjígbò rẹ̀ ó yẹ ìjírí ó dákẹ́. A gbọ́dọ̀ gba Jésù Olúwa yìí láàyè nínú ayé wa. A gbọ́dọ̀ gbà á gbọ́ gẹ́gẹ́ bí ohun tí ó jẹ́. A gbọ́dọ̀ gbà á gbọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ tó ju ohun gbogbo lọ. A gbọ́dọ̀ gbà á gbọ́ bí ẹni tó lè fún wa ní financial breakthrough. A gbọ́dọ̀ fi ayé wa fún. A gbọ́dọ̀ gbà á gbọ́ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa. A ò gbọ́dọ̀ fi ààyè gba èròkerò tàbí ọkàn líle nínú ayé wa tá a bá fẹ́ rí gbà ní ọwọ́ rẹ̀. A gbọ́dọ̀ gbà á gbọ́ fún ohun gbogbo nítorí wípé òun nìkan, Jésù yìí nìkan ní ọ̀nà òtítọ́ àti iyì. Tí a ì bá tí ì fi ayé wa fún, àwa gan-an la ń mísí o. Nítorí wípé nínú rẹ̀ nìkan ní ìfọ̀kànbalẹ̀ àti ìṣẹ́gun wá wà. Ní ọwọ́ rẹ̀ ní ohun gbogbo tí a nílò fún ìgbésí ayé wa, ní ọwọ́ rẹ̀ ni ó gbé wà. Kìkì ṣá, kí a ti mọ ẹni tí ó jẹ́, kí a ti gbà á gbọ́ fún ohun tí ó jẹ́. Jésù Olúwa ò kí ń ṣe magician. Kì í ṣe magician. Ó mọ bí ó ti ṣe ti gbogbo nǹkan máa work. Tá a bá ti lè dákẹ́, tá a bá ti lè dúró. Ìkan nínú àwọn orin evergreen sọ wípé ká ṣá máa forí tì, ká sì tún ní tẹ lọ́rùn. Bùpẹ̀ ẹ bóyá àórèrè jẹ. Àkà ìníyẹ àwọn ènìyàn láti sá eré kọjá kádàrá. Ọ̀pọ̀lọpọ̀ ti sá eré mọ́tò kọlu kẹ̀kẹ́. Wọ́n ní Jésù Olúwa ò kì í tètè gbàdúrà, wọ́n fẹ́ lọ wélé bóyá. Dúró. Òun ló jù bẹ́ẹ̀ lọ. Ohun tó nílò yẹn, ó jù bẹ́ẹ̀ lọ. Ohun tó fẹ́ yìí, ó jù bẹ́ẹ̀ lọ. Ìwọ ṣáà ti fara balẹ̀. Yóò ṣe fún ọ ní àsìkò rẹ̀. Yóò fi fún ọ ní àsìkò rẹ̀. Fi ara balẹ̀ fún un. Ó mọ bí ó ti yanjú ọ̀rọ̀ rẹ. Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ. Kí Ọlọ́run kó bù sí ọ̀rọ̀ rẹ̀. Mú mi dájì mi. Àdúrà kọ́ nílé. Ìwọ Jésù tó rìn lórí òkun. Wọ́n rìn lórí ogun mi ní àárọ̀ yìí. Ìwọ Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n rìn lórí ogun mi ní àárọ̀ yìí. Orí ogun wa ní àárọ̀ yìí. Ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì. Wọ́n rìn lórí ayé wa. Wọ́n rìn lórí ogun ayé wa ní àárọ̀ yìí.
ni oruko Jesu Kristi Olugbara iwo Olorun to ju be lo a pe o ni aro yi o ye wa rin lori ogun wa Jesu Kristi Oluwa wa e je so fun Olorun iwo Jesu to rin lori ogun ikan ninu awon ori ti mo ko wi pe iwo Jesu to rin lori omi ogun iwo lo pa se fun iji to takeje jo wo Jesu wa rin lori ogun aye mi o pa se fun iji aye mi o ko takeje e je so fun Olorun Israeli baba yeraye iwo Olorun to ju be lo je ki iji mi o dake ni awo yi iji airowo na opolopo wa ti won ba na ti owo won to imi o ni wole ti eniyan mi o ba na owo owo e ko wo 1 naira 10 naira 5 naira imi o ni wole si lowo opolopo wa to je wi pe ni ikorita to ba ti nilu alanu ato ran lowo re gan ni won ma binu ti won ma ko eyin si opolopo iji to nja won oni iji beyawo awon bi oko won dede di togun si o ti fori omo won gba paro afẹ ri emo ninu ile ya wa ma lo gbogbo gbogbo to ti fi igbesi aye e sise fun won de gba ni owo e iwo Jesu to ju be lo iwo Olorun to ju be lo o ya pase idake je fun iji mi ni aro yi iwo Jesu to ju be lo iwo Olorun mi to ju be lo o ye wa pase idake je fun gbogbo iji to n ja aye mi o sa adura ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu iwo Olorun so ju be lo o ye pase idake je fun gbogbo iji to n ja mi ja awon omo mi ja oko mi to n se gbogbo awon auto prayer members family members members and those members ni oruko Jesu o Olorun Israeli o ye rin lori gbogbo to n ja wa o ye rin o ye pase idake je fun gbogbo iji o ya pase idakeje ni oruko Jesu Kristi Oluwa wa amen adura keta niyi iwo Olorun to ju be lo je ki awon to kan mi rẹ nínú ayé mi kan bá mi sìn ọ ìwọ Olorun tó jù bẹ́ẹ̀ lọ jẹ́ kí gbogbo àwọn tó ti kàn mí jẹ́ kí wọ́n rí ìṣàánú rẹ nínú ayé mi kí wọ́n bá mi sìn ọ ẹ má gbàgbé bóyá last week àbí 2 weeks ago a gba àdúrà kan Olúwa ki awon omo mi ma ba bu Olorun ti mo nsin ki oko mi ma ba bu Olorun ti mo nsin ki aya yin ma ba bu Olorun ti e nsin ki awon ti e fi Jesu Oluwa lo ki won ma ba bu Olorun ti e nsin a gba adura yen bipe ki Olorun da si wa ni kiakia ko fi anu yanju oro yi sugbon ni aro yi bi emi Olorun se ni ka gba re Oluwa gbogbo awon to ti kan mi àwọn tó ti yẹyẹ mi àdúrà kẹta ni Olúwa jẹ́ kí wọ́n rí ìyanu rẹ nínú ayé mi jẹ́ kí wọ́n darapọ̀ mọ́ mi láti bá mi sìn ọ́ ó ṣe àdúrà ní orúkọ Jésù Kristi gbogbo àwọn tó ti yẹyẹ wa tí wọ́n ti kọ̀ wá bàbá ayérayé jẹ́ kí wọ́n rí ìyanu rẹ nínú ayé wa jẹ́ kí wọ́n bá wa sìn ọ́ jẹ́ kí wọ́n bára pé láti bá wa sìn ọ́ jẹ́ kí wọ́n sẹ́nu wọn jẹ́ lórí ìbọn lọ́nà àlàyé ni à ń sìn Jésù Kristi Olúwa wa àdúrà yẹn ò yé àwọn kan ṣe mọ̀ wípé a máa ń jí ní ìdájí ó bọ́ sí òru ní ọ̀bẹ yẹn kan tó bá ti ń gbó òun yín wọn ló ti jí àtọ́jọ́ tó ti kú gbóngbà àmọ́ nǹkan tó mú wá láti ibẹ̀ ṣùgbọ́n nígbà tí wọ́n bá wá rí ìyanu nínú ayé mi àtẹ́yìn wọ́n á ní jọ̀ọ́ mi débi
ibi to nlo mo mi de church yin ni toto olorun alaye lo nse ah ani olorun to nse o pe o olorun to nse o pe ojo mo mi de bi to tin gba adura ti iya mi o ba ti de be ninu aye mi ateyin ah adura wa o ti to ah boya network odo yin ni ma network lo ma je iya mi yen o ti de bi to ye ko de e je ka pe oruko Jesus ni igba kerin baba yiraye je ki gbogbo awon to yeye mi gbogbo awon ti won mo to ogun mi oluwa je ki won fi enu won jewo wi pe olorun alaye ni mo nse je ki won fi enu won kede re wi pe olorun alaye ni mo nse je ki won ri iyanu re ninu aye mi adura keri ni ando yi olorun israeli gbogbo awon to yeye mi gbogbo awon ti won yeye mi gbogbo awon ti won mo to ogun mi je ki won mo wi pe olorun alaye ni mo nse je ki won fi enu won je won wi pe olorun alaye ni mo nse Take him on the way. Emma react, then Emma share program me. Adura karun lele yi. Oluwa lori oro titi ati jeniyan mi. Lori ati ni eri rere mi. Oluwa fi ope da won logo. Jesus Oluwa rin lori oko. Awon to ti lo saju re o ba won. Oluwa lori ati Olomo mi. Lori ati onile lori. Lori ati gbagbe egbenu mi. Lori ati seun rere gbogbo ti okan mi fe laye. Lori ati won iran bo se. Oluwa fi ope da won logo. Awa ni ipe ta wa ni bi eja agba mo mo ti mo nso mo mo nkan ti mo nso nkan ti mo nso de ma yi awon kankan ni bi oluwa lori oro ati jeniyan mi oluwa fi ope da mu ologbon lori ati ranan mo mi lori ati dide mi lori ati dalajo lori ati di ologo lori ati ri oko mi lo arugo to fi ope da mu ologbon o sha dua ni oruko Jesu Kristi awon mo bi ko si dara ko won bi ninu prayer point yen ha adura kefa ri oluwa mu mi overtake gbogbo awon ti won ro ko won ti fi ni sile si ipo eyin gbogbo awon ti won ro pe mi na o le lojo ayo gbogbo awon ti won ro wi pe mi o le dide arugo ojo iwo Olorun to ju be lo
Hear the word of God. Be stable in the mighty name of Jesus. Ṣùgbọ́n ní àárọ̀ yìí, ẹ̀mí Ọlọ́run wí pé ẹnìkan lálàá rí epo pupa ní orúkọ Olúwa aláìbíyẹn kì í ṣe tiyín. Ẹni bá sọ wípé òun fẹ́ ta yín ní ọrẹ ìpọ́njú, á fi ọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀. Ẹni bá sọ wípé òun fẹ́ rán ìpọ́njú wọ inú ayé yín, á fi ọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀. Ní orúkọ Olúwa, yálà ẹni yẹn wà níbí ni àbí kò sí níbí, ẹni tí wọ́n wá gbé epo pupa fún ní ojú oorun lónìí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láyè síbẹ̀, ẹni tó gbé epo pupa yẹn wá, mo dá ìpọ́njú ẹ̀ padà sínú ayé ẹ̀. Ní orúkọ Jésù Olúbàrà, ó yá ọrẹ ìpọ́njú ẹ̀ kó padà sínú ayé ẹ̀. Mọ́nì dákì ẹ̀jẹ̀ bá mi pe orúkọ Jésù Olúwa. Gbogbo ìmọ̀ búburú tí òun fi hàn nípa mi, ọjọ́ má jò fọ̀ mí lórí. Gbogbo ìmọ̀ búburú tí òun fi hàn nípa ayé mi, ọjọ́ má jò fọ̀ òun jáde, ọjọ́ má jò fọ̀ òun rẹ̀ jáde. Ó ṣàdúrà ní orúkọ Jésù Kristi ti Nazareti. Gbogbo ìmọ̀ búburú tí òun fi hàn nípa ayé mi, ọjọ́ má jò fọ̀ ọ̀rọ̀ jáde. Gbogbo ìmọ̀ búburú tí òun fi hàn nípa ayé mi, ọjọ́ má jò fọ̀ ọ̀rọ̀ jáde. Lórí ayé ni orúkọ Jésù Kristi ti Nazareti. Ìwọ Ọlọ́run mi ò. Ṣẹlẹ̀ ìyẹn wà lójú ohun tó wọ́n lẹ́yìn lọ́wọ́lọ́wọ́ ni. Ní orúkọ Jésù Kristi ti Nazareti. Ìtàn bí a sì wà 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 ìtàn
Olúwa ká ìṣòro kúrò nínú ayé mi, ká gbèsè kúrò nínú ayé mi,
Je suis
Ni orukọ Jesu Kristi ti Nazareti bi okuku ti n ka loju ojo
Nibi ti mo ku si Oluwa jo tun mi se. Ni ibi gbogbo ti mo ti ja okule. Olorun jo tun mi se. Opolopo wa awa ile aye moya ati gbagbe ohun. Ba sise sise ta ni gbogbo aye. Ti o wa seni to dabi wa ni Ola. Ojo kan la o fi gbogbo aye sile. Tori o fere tomo Olorun shalo mi je ndojo re simi ni ke ni bi ti mo ko si Oluwa jo fa mu tun ni se Oluwa fi ipo mi o ni ijoba o aye la ye mo ni pale ko tun ni mo eyi ti mo wu ni iwa to o fe Oluwa gba lowo mi Olorun mi ṣaanu fun mi ki ma ba fi aye yi ba orun mi je. Oluwa ṣaanu mi ki ma ba yọ ririn ajo mi si inu ina aye raye. Olorun ṣaanu fun mi je dodo re se mi ni ikeyin. O ya adura ni orukọ Jesu Kristi. Olorun ṣaanu fun mi. Ba ti ya ni fi ti ipa aye raye fi je atemi ato ba ataya lẹni ije wa laye ki ka gbọdọ lọ si. Nisi gbogbo eyi ti ota ti fi buburu se ni ibi mimo awon ta re nkira muramu laarin ijo eniyan re won bi ati awon soke fun ami won dabi okunrin tin bi akeke re soke ni ipo didi sugbon nisisi yi se onu fun ni won fi akeke ati oluwo lule pelu eko won ti ran bo ibi mimo re ni mi olujoko oruko re lule won so ti iri won wi ri okan won pe eje ki a owo po won ti pin gbogbo ile olorun ni ilẹ̀ náà tó wá kò rí àríwá kò sí wòlíì kan mọ́ bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan nínú wa tí ó mọ bí yóò ti pẹ́ tó ọlọ́run ọ̀tá yóò ti kẹ́kọ̀ọ́ pẹ́ tó kí ọ̀tá kí ó wá máa sọ̀rọ̀ òdì sí orúkọ rẹ láíláí èyí ṣe tí wọ́n fi fa ọwọ́ rẹ sẹ́yìn àní ọwọ́ ọ̀tún rẹ fa ayọ́ jáde kúrò ní okan àyà rẹ kí o sì pààrọ̀ nítorí ọlọ́run ní ọba mi lé àtijọ́ wa ti ń ṣiṣẹ́ ìgbàlà láàrin ayé ìwọ ni ó ti ya òkun ní méjì nípa agbára rẹ ìwọ ti fọ orí àwọn irinmi nínú omi ìwọ fọ orí ní pátánì tuntun o sì fi ṣe oúnjẹ fún àwọn tí ń gbé inú ijù ìwọ la orísun àti ṣàn omi ìwọ gbẹ àwọn odò ńlá tirẹ ní ọsán tirẹ ní òru pẹlú ìwọ ni ó ti pèsè mọlẹ àti òòrùn ìwọ ni ó ti pàlẹ etí ayé ìwọ ni ó ṣe ìgbà ẹrùn àti ìgbà òtútù rántí èyí olúwa pé ọ̀tá kẹ́kàn àti pé àwọn ènìyàn búburú ń sọ̀rọ̀ òdì sí orúkọ rẹ má ṣe fi ọkàn àdàbà rẹ lé ẹran ikọ ìgbẹ lọwọ má ṣe gbàgbé ìjọ àwọn tálákà rẹ láíláí júbà má jẹ mọni nítorí ibi mímọ ibi òkùnkùn ayé wọnì ó kún fún ibùgbé ìkà má ṣe jẹ kí ẹni tí a ní lára kí ó padà ní ìtìjú jẹ kí tálákà tẹ aláìní kí ó ní orúkọ rẹ ọlọrun dìde gba ijó ara rẹ rò rántí bí aṣiwèrè ènìyàn ti ń tàn lójoojúmọ má ṣe gbàgbé ohun àwọn ọ̀tá rẹ ìrọ́kẹ̀kẹ̀ àwọn tí ó dìde sí ọ́n pọ̀ sí nígbà gbogbo ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀mí mímọ́ ó ń bẹ ní ìsìn bẹ́ẹ̀ ló sì máa rí ní ìgbà gbogbo ayé àìníwẹ̀ àbí. Ní orúkọ Jésù gbogbo ẹ̀yin omi wọ̀nyí ẹgbọ́ ọ̀rọ̀ olúwa ó yẹ gba agbára agbára ìtúsílẹ̀ ìdáǹdè agbára ìrànlọ́wọ́ ojoojúmọ́ agbára tí ń la ọ̀nà ìbùkún ọ̀nà eré fún ènìyàn ní orúkọ Jésù
Olúbala ó wọ inú àwọn mi wọ̀nyí. Agbára iṣẹ́ àmì iṣẹ́ iṣẹ́ ìyanu ní ṣíṣe kó wọ inú àwọn mi wọ̀nyí. Ó rere gbogbo tí a bá ti lo àwọn mi wọ̀nyí fún kó jẹ́ fún wa. A ó máa yin Ọlọ́run wa. Jésù Kristì Olúwa wa. Bí orúkọ Jésù. Ẹ ṣe ibi tẹ ti bẹ̀rẹ̀. Ẹ ṣe ibi tẹ bá dé. A dúpẹ́ o Jésù. Fún ibi tẹ mú wa lọ. Ọlọ́run wa dúpẹ́ àgbéyọ̀gá fún àṣeyọrí program ti àárọ̀ yìí Olúwa gba ọpẹ́ wa. Bàbá ayérayé gba ẹ̀mí wa. Ohun rere gbogbo tí a bèrè Olúwa fi àṣẹ ọ̀run dáhùn. Àṣìgbà nínú àdúrà wa Olúwa yọ kúrò. Mo fi gbogbo àwọn first timers lórí program ilé ọlọ́wọ́ Olúwa bá mi gba àdúrà fún. Ẹ̀rí rere tí wọ́n fi mọ̀ wípé Ọlọ́run ń gbọ́ àdúrà Olúwa bá mi yọ̀ǹda rẹ̀ fún. Gbogbo ẹ̀yin aláboyún ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ẹ ò ní bóyún kú. Ẹ ò ní bímọ rọrùn. Mo súre fún gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ìbísí ọmọ rere. Arúgbó ọjọ́ kó fi ìyanu ńlá bá yín lò. Ọlọ́run Ísírẹ́lì kò bá mi ṣí yín nínú. Ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì, ẹ̀mí àwọn wòlíì kò bá mi ṣí yín nínú. Ní orúkọ Jésù Kristì gbogbo ẹ̀yin contractors iṣẹ́ rere kó lọ máa bọ́ sí fún yín. Ní orúkọ Olúwa gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fi iṣẹ́ rere lẹ́tà iṣẹ́ yín ó yẹ máa gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ṣọjọ́ ìbí ní ọ̀sẹ̀ yìí. Ọlọ́run Ísírẹ́lì kò bá mi ta yín lọ́rẹ orere. Ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì gbogbo ẹ̀yin tẹ́ wà ní òkè òkun pátá. Ní orúkọ Jésù Olúbàlà wọn ní fi òkun yín ránṣẹ́ sílẹ̀. Ẹni bá pinnu láti ránṣẹ́ òkun sí yín ní orúkọ Jésù ẹni náà kó ra mọ́nú omi. Ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì ọ̀rọ̀ yín kó di ẹ̀rí ńlá. Ní orúkọ Jésù Olúbàlà gbogbo ẹ̀yin tí ilé ọkọ ń gbóná mọ́. Ní orúkọ Jésù Olúbàlà Ọlọ́run Ísírẹ́lì kó bá mi bomi pa iná náà. Ilé ọkọ yín kó gbà yín kalẹ̀. Ní orúkọ Jésù Olúbàlà gbogbo ẹ̀yin tẹ́ wá ìwé ìgbélù yín orúkọ Jésù ó yẹ lọ máa rí gbà. Ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ti ìlú ìkè òkun kan bọ́ sí ìkejì ọ̀nà ẹ̀kọ́ ńlá fún yín ní ìrọ̀rùn. Ẹ̀yin tẹ́ fẹ́ travel out ní orúkọ Jésù Olúbàlà ìwé ìrìnà yín arúgbó ọjọ́ kó gbà fún yín. Ní orúkọ Jésù Olúbàlà àwọn ọmọ méjèèjì tí wọ́n rìn kúrò nílé tí wọ́n wà ní ọ́fíìsì yìí Olúwa bá mi wò wọ́n sàn. Owó ìwòsàn Olódùmarè ní orúkọ Jésù Olúbàlà Olúwa bá mi gbélé wọn. Ní orúkọ Jésù Olúbàlà a ò ní wá wọn tì. Gbogbo àwọn tó wà lórí ìdùkúlẹ̀ àìsàn pátá Olúwa bá mi wò wọ́n sàn. Gbogbo ẹ̀yin tẹ ti dìò fún márẹ́jì ní orúkọ Jésù. Ọkọ rere tí aya rere tí arúgbó ọjọ́ kó bá mi yọ̀ǹda ẹ̀ sí. Ní orúkọ Jésù Olúbàlà gbogbo ẹ̀yin opó pátá ní orúkọ Jésù Ọlọ́run kó bá mi tọ́jú yín. Ní orúkọ Jésù lórí àwọn ọmọ yín ẹ ò ní dààmú. Lórí yín àwọn ọmọ yín ò ní dààmú. Iṣẹ́ tí ẹ ṣe lórí ọmọ fúnra yín lẹ jẹ́. Ní orúkọ Jésù Olúbàlà gbogbo àwọn ọmọ aláìní bàbá àwọn ọmọ aláìní ìyá Olúwa tọ́jú wa. Ní orúkọ Jésù Olúbàlà gbogbo àwọn ẹni ìpè lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ní orúkọ Jésù Olúwa má jà fi wájú gbọ́ta má jà fẹ̀yìn gbọ́fà. Ní orúkọ Jésù Kristì ti Násárẹ́tì Olúwa Ọlọ́run Ísírẹ́lì ọ̀fà àṣìṣe Olúwa má jà ó bà wá. Ní orúkọ Jésù àbòrẹ́ jákó dájú lórí ilé wa. Àbòrẹ́ Olúwa jó dájú lórí ilé wa. Alágbára nínú àwọn ọ̀run. Ilé ẹnì kọ̀ọ̀kan wá dọwọ́ rẹ Olúwa sọ́dí ilẹ̀ kó ṣe é ní. Ibi májò dé bá wa. Ibi májò dé bá wa. Gbogbo àwọn tí wọ́n nílò ìrànlọ́wọ́ àdúrà mi Ọlọ́run jọ bá mi gba àdúrà fún wọn. Ọlọ́run bá mi súre fún wọn. Olúwa ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára. Ayé ìgbàgbọ́ wa Olúwa tún ṣe. Níbi tí ẹnì kọ̀ọ̀kan wá kù sí ní orúkọ Jésù Olúbàlà Olúwa tún wá ṣe. Ipò wa ní ìjọba ọ̀hún Olúwa fi hàn fún wa. Ká lè máa gbé ọ̀gá Jésù Olúwa wa. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò fún mi lórí prógrámù yìí. Ẹ̀yin tí ń bá mi interpret. Mọ́mí mi tán bá mi fi prógrámù yìí sórí YouTube.
ẹ̀yin tẹ́ ń type information, gbogbo ẹ̀yin tẹ́ ń share programming, ẹ̀yin tẹ́ ń react. Mọ́mí mi tọ́ máa ń bá mi fi programming sórí WhatsApp. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa Ọlọ́run ọmọ, bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè síbẹ̀, ohun rere tí ọkàn yín fẹ́, tí ènìyàn ò lè ṣe fún yín, Ọlọ́run tó ju ohun gbogbo lọ, Ọlọ́run tó jù bẹ́ẹ̀ lọ, ó yá kó bá mi yọ̀ǹda ẹ̀ fún yín. Nígbà tí ẹ bá ti nílò ẹnìkan, ẹgbẹgbẹ̀rún ènìyàn kó dìde fún ìrànlọ́wọ́ yín. Kí ẹ tó sọ̀rọ̀, Ọlọ́run Ísírẹ́lì kó da yín lò. Kí ẹ tó kẹ́, arúgbó ọjọ́ kó da yín lò. Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè sílẹ̀, ní orúkọ Jésù, láti ìran dé ìran yín, ẹ ò ní ṣaláìní olóore, ẹ ò ní ṣaláìní olùrànlọ́wọ́. Ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ní ibi gbogbo tí ẹsẹ̀ yín bá tẹ̀, àánú Ọlọ́run kó máa gba ibẹ̀ fún yín. Ní orúkọ Jésù, ẹ̀yin ṣubú dànù, ẹ̀yin ṣubú dẹrù ògbóòrò, ayé ò ní kún tiyín mọ́ tiwọn. Ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ohun rere tí ènìyàn ò lè ṣe fún yín, ohun rere tí ipá àwẹ̀ mi ò ká fún yín, ohun rere tí ipá àdúrà mi ò ká fún yín, ohun rere tí ipá ìṣòro mi ò ká fún yín. Àánú Ọlọ́run, ó yá kó bá mi kájú ẹ̀ fún yín. Ọ̀nà yín kó là, ọ̀nà yín kó dára. Gbogbo ẹ̀yin tẹ́ ń tọ́jú mi, Ọlọ́run kó bá mi tọ́jú yín. Kò ní kù yín kú ọ̀tá yín. Ẹ ní rí òhò, ebi ò ní pa yín, ẹ ò ní jìyà. Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run gbogbo ọmọ Násírì, Ọlọ́run gbogbo ọmọ orí ìtẹ́, kó bá mi tọ́jú yín. Ní orúkọ Jésù, ẹ ò ní jìyà o, ẹ ní jẹun kẹ́yìn ẹran, ẹ ò ní ṣubú kàkẹ́yìn ilé, ẹ ò ní wàkísà kẹ́yìn aṣọ, ẹ ò ní di rédèrèdè, ẹ ò ní di rádaràdá, ẹ ò ní jìyà. Ní orúkọ Olúwa, wọn ò ní gbégbá bàbà sílẹ̀ fún yín kẹ́ tó jẹ, wọn ò ní gbégbá bàbà sílẹ̀ fún yín kẹ́ tó mu, wọn ò ní tọrọ ikú fún yín o. Ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, ojú ò ní ti àdúrà lórí yín, ojú ò ní ti owó lórí yín. Ẹ ó ṣe rere, àwọn ọmọ yín á ṣe rere, láti ìran dé ìran yín, ẹ ó ṣe rere. Ọlọ́run Ísírẹ́lì yóò fi ayé rere gbà yín. Jésù Olúwa wa, àmì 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 ní orúkọ Jésù. Mo kí gbogbo wa ní orúkọ Olúwa wípé a kú àdúrà lórúkọ Olúwa. Àdúrà wa kò ní ní ìdènà, àdúrà wa yóò gbà ní orúkọ Jésù. Ẹ jọ tó bá ní àwọn mọ́mí àwọn dádì ti ẹ̀ rí níbi, ẹ jọ bá mi bèrè àlàáfíà wọn. Ó ṣeéṣe gẹ́gẹ́ bí mo ti wí kí ẹ pe nọ́mbà mi láti àárọ̀ yìí di ọwọ́ ìrọ̀lẹ́, kó má lọ, kó lè dànù, kó lè dànù. Ṣùgbọ́n ó ṣì máa tó bi some minutes kó tó di wípé mo máa pa fóònù o. Yes, my WhatsApp number 08036607384. 08036607384. Bákan náà, ní 5 ìrọ̀lẹ́ ní Nigeria time ní Bible study, níbi tí ẹ ti ń wò mí yìí nínú altar of prayer. Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ fún ìgbà àkọ́kọ́, this is altar of prayer church without walls, where God answers our prayers speedily. So tí ẹ bá ti darapọ̀ mọ́ wa, tẹ follow bákan náà, kẹ press like. Then tẹ bá fẹ́ wo àwọn programs tí a ti ṣe sẹ́yìn, àwọn programs tí a ti ṣe láti ìgbà tí Command the Money ti bẹ̀rẹ̀, ẹ lè lọ darapọ̀ mọ́ YouTube channel mi, Yemi Adeola. Ẹ darapọ̀ mọ́ YouTube channel mi, Yemi Adeola. Amen. Bákan náà, tẹ bá fẹ́ àwọn orin tí mo ti ṣe, àwọn orin bóyá àwọn show, àwọn ministration mi ní churches, àwọn singles, àwọn ṣe studio, everything, àwọn iṣẹ́ orin ọmọ ní Yemi Adeola tó bá yí sọ̀rọ̀ yìí, ẹ lè rí yẹn download ní Telegram ní Yemi Adeola. God bless us in the mighty name of Jesus. Okay. So ẹ jẹ́ ká ṣe orin ọ̀fẹ́ ní àpapọ̀. Orin ọ̀fẹ́ Jésù Kristì Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, kí ó sọ̀kalẹ̀ kí ó máa bá wa pé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmì ní orúkọ Jésù. Hallelujah. Márùn-ún ní ẹ̀mí Ọlọ́run ní káké. Èmi ò mọ ìdí tó fi wí bẹ́ẹ̀, ṣùgbọ́n tí ó wí láṣẹ. Hallelujah. Márùn-ún. 1, 2, 3, go. Hallelujah, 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 hallelujah. Oh, go. Thank you so very much, ma. Thank you. God bless you in the mighty name of Jesus. So, subscribe to YouTube channel.
Yemi Adeola, then our only Telegram. Then Emma Jacoba the program out of Saturday. In a program for Kubala Boyu at sea, I want some wood along for EBC or Molly, 7 a.m. ni aro Saturday. It is well with us in the mighty name of Jesus. Amen. Thank you so very much, ma. Thank you. Then gbogbo yin ti e wa ni oke okun e ma gbagbe ise ti won pe ilu ti e wa yen pe church ti en lo o se se ki won ma ra o se e jo mo se wa lori program o se se ki won ma lo kon ti era e fi ranse si ijo ni Nigeria tabi ni ilu ti e ti kuro e jo mi o da church sile o so ko si kankan te fe fi ranse si mi ko so won ilu te fe fi ranse si mi ile ijosin church without walls lele eyi to ni walls ni emi olorun ni pe ke lo ra nkan si so e lo ra nkan si ile ijosin ohun elo orin o ye olorun to fi ran iri ise be si ohun elo orin emi olorun ni pe ke lo ra si ile ijosin ki won ma fi ni o nibe loruko oluwa olorun isreli e le ba won rude ibanuje loruko oluwa olorun orin ayo yo gun enu yin ona jo la fun Jesus Oluwa wa Amen. It is well with us.